mo kí ọlọ́run ọba mo ṣèbọ olódùmarè ìbà kọ́dà ayé ìbà ṣẹ̀dá ọ̀run mo ṣèbọ Ọ̀rúnmìlà tó ẹni tí ò sunwọ̀n ṣe mojúbọ ọkùnrin mojúbọ obìnrin mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Èyí ni ìwádìí oṣù karùn-ún May ti ọdún 2024 fún àwọn tó ń lo ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, àwọn tí a bí láàrin May 21 sí June 21. mo kí yín káàbọ̀ sínú oṣù Gemini. ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ yẹn tí ẹ̀ ń wò mí ẹ bá mi pín ẹ bá mi share rẹ̀ kó lọ kan ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lo ìràwọ̀ Gemini lára ní kíákíá kéyìí lè jẹ́ ìwúlò àtàǹfààní fún wọn lọ́pọ̀lọpọ̀. mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sínú oṣù karùn-ún May. oṣù yàbíre ábí fọkànbalẹ̀ fún yín o. nínú oṣù yìí náà ni a máa mú àkókò ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ yẹn a máa mú season yín a máa mú season yín nínú oṣù yìí. mo fẹ́ yìí kí yín pé you are welcome to your season. Happy New Year to all Gemini sign and happy birthday in advance to all Gemini sign. nínú oṣù yìí ìrọ̀rùn wà fún yín o. bẹ́ẹ̀ sì ni oṣù yìí máa bless career yín, á bless ìbáṣepọ̀ yín pẹ̀lú àwọn olólùfẹ́ yín. kí ẹ má fi taratara stress ara yín jù nínú oṣù yìí. kí ẹ rí dájú pé ẹ ń ṣètọ́jú ara yín dáadáa púpọ̀. kí ẹ máa pamper ara yín, kí ẹ tọ́jú ara yín dáadáa nínú oṣù yìí ló dára jù. ní ọjọ́ Thursday ìyẹn May 2 ó ṣeéṣe kí àwọn nǹkan tí ẹ ń ṣe tẹ́ ń fi pamọ́ tó sì fi bẹ́ẹ̀ múnú yín dùn tẹ́ sì ń ṣe bóyá nínú ìbáṣepọ̀ ni àbí níbi iṣẹ́ ni tó ṣe pé ẹ ń faradà lábẹ́nú. ó ṣeéṣe kí ẹ rí àwọn nǹkan tí ó ń fa àìrí ìdùnnú yẹn nínú relationship tàbí níbi iṣẹ́ yín, kí ẹ sì mọ bí ẹ ṣe fẹ́ mójútó ní ọjọ́ yẹn jọjọ́ àtúnṣe lórí àwọn nǹkan kọ̀ọ̀kọ̀ tí ó mú kí inú ọ̀tá yín banújẹ́. tí ẹ bá wá fẹ́ ṣe dáadáa lọ́jọ́ náà ó dára kí ẹ ṣèwádìí ní ọjọ́ Thursday May 2 láti lè mọ kí ni nǹkan tí ó tó ń fà á tí mo fi ń rí báyìí nídìí nǹkan báyìí tí ó sì tẹ́ mi lọ́rùn. ní ọjọ́ Tuesday ìyẹn May 7 a máa ní òṣùpá tuntun ní ojú ọ̀run ìyẹn ní moon ní Taurus. ìyẹn sì sọ fún yín pé kí ẹ rí dájú pé ẹ wo ibi tí ẹ nílò láti tọ́jú nínú ìlera ara yín tàbí ibi tí àwọn nǹkan tí ẹ ń fẹ́ tí ó máa mú kí inú yín dùn. kí ẹ ṣe gbogbo nǹkan tá mú kí inú yín dùn tí ayọ̀ yín kún ní ọjọ́ náà. ó dára púpọ̀ kí ẹ ṣe ìwúre bẹ́ẹ̀ bá ṣe ń kí ẹ fúnra yín, kí ẹ ṣe ìwúre dáadáa, kí ẹ ṣe prayer dáadáa lórí bí ìlọsíwájú ṣe fẹ́ dé bá yín. bẹ́ẹ̀ sì ni nígbẹ̀yìn lọ́jọ́ náà ẹ máa nífẹ̀ẹ́ ara yín. àwọn ènìyàn tó gbà yín ká náà wọ́n á nífẹ̀ẹ́ sí bí ẹ bá ṣe wà ní ọjọ́ náà. ní ọjọ́ Tuesday ìyẹn May 14 kí ẹ rí dájú pé ẹ jìnnà sí bóyá à ń tẹ́ kí ẹlòmíì àbí à ń gbìyànjú láti toast èèyàn. ara ti yín gangan ni kí ẹ wáyè fún láti rí dájú pé ẹ ṣètọ́jú ara yín. ṣùgbọ́n ìbáṣepọ̀ yìí tí ó wà láàrin ẹ̀yin àti ènìyàn kan tí ó súnmọ́ yín tó ṣe pé kò tí fi bẹ́ẹ̀ síríọ̀sì dáadáa tó, ó ṣeéṣe kí ó síríọ̀sì dáadáa ní ọjọ́ náà kí ìbáṣepọ̀ yín dánmọ́rán dáadáa. ẹ ṣe gbogbo nǹkan tá mú kí ni dùn káyọ̀ yín kún ní ọjọ́ náà pẹ̀lú. ní ọjọ́ Wednesday ìyẹn May 15 wọn kọ́kọ́ máa sọ sí yín lọ́kàn tó ṣe pé ó ṣeéṣe kí ẹ máa rò lọ sẹ́yìn nípa àwọn nǹkan tí ẹ ṣe èyí tó kù díẹ̀ káàtó tó sì lè fẹ́ máa provoke yín tó ṣe pé ẹ lè fẹ́ máa ti torí ẹ̀ máa ní Ọlọ́run bá foríjì mi o, Ọlọ́run bá foríjì mi. ní ìgbẹ̀yìn ṣá ní ọjọ́ náà ẹ máa padà fẹ́ jọ̀wọ́ àwọn nǹkan míì èyí tí ẹ ń ṣe tí ẹ rò bó yóò da tí kò sì sunwọ̀n. ẹ máa fẹ́ jọ̀wọ́ rẹ̀, ẹ máa fẹ́ move forward nípa bíbẹ̀rẹ̀ ohun tuntun, nípa wíwu ìwà èyí tí ó tún dára ju ti àtẹ̀yìnwá lọ. ní ọjọ́ Thursday ìyẹn May 16 kí ẹ rí dájú pé ẹ slow down, kí ẹ má ṣiṣẹ́ àṣekára rárá jù bó ṣe yẹ lọ lọ́jọ́ náà. kí ẹ tún tọ́jú ìlera ara yín, kí ẹ tọ́jú ara yín dáadáa lọ́jọ́ yẹn. ẹ mọ̀ dájú pé tí ẹ bá tọ́jú ara yín ìyẹn ló máa fún yín ní okun àti agbára tó dára. kí ẹ rántí pé ìlera báyìí òun ni ògùn ọrọ̀. ẹ̀yin tẹ́ ń lò ìràwọ̀ Gemini mo kí yín kú ọjọ́ bí lẹ́ẹ̀kan sí, mo sì kí yín kú ìbẹ̀rẹ̀ ọdún tuntun. Happy New Year to you all. ọjọ́ Monday ìyẹn May 20 ó jọjọ́ tí àkókò yín tí ó bẹ̀rẹ̀ nínú ọdún yìí. ọjọ́ yẹn wá dára púpọ̀ pé kí ẹ fi plan nípa nǹkan tuntun, ẹ plan nípa life yín lọ́jọ́ náà, nípa àwọn nǹkan tẹ́ fẹ́ gbé ṣe fún ìlọsíwájú ara yín. kí ó gbogbo ẹ̀ pátápátá kẹ wá bẹ̀rẹ̀ sí iṣẹ́ tọ́, kẹ bẹ̀rẹ̀ sí pray tọ́, kẹ bẹ̀rẹ̀ sí ṣe ìwúre tọ́, kí gbogbo ẹ̀ lérí bí ẹ ṣe ń fẹ́. ní ọjọ́ Thursday ìyẹn May 23 a máa ní òṣùpá àràbàǹdẹ̀ kan ní ojú ọ̀run ìyẹn full moon ní Sagittarius. ọjọ́ yẹn jọjọ́ ńlá, ọjọ́ tó lágbára, ọjọ́ tó ṣe pé ó ṣeéṣe kí ẹ má lè gbàgbé. ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tó ṣe pé àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa favour yín. á sì jẹ́ kí ìdàgbàsókè kí ó wá sí orí nǹkan kíkan tí ẹ bá ń ṣe. bákan náà ní ọjọ́ náà kí ẹ sì rí dájú pé ẹ sì ń gbìyànjú láti take care ara yín. kí ẹ rántí pé gbogbo oṣù yìí lápapọ̀ sọ fún yín pé kí ẹ take care ara yín, kí ẹ ní self care tó pọ̀ dáadáa. bẹ́ẹ̀ bá ṣe ní ìdàgbàsókè sí, kí ẹ má ṣe wá ṣiṣẹ́ tí ó máa lágbára ju ẹ̀mí lọ, kí ẹ má stress ara yín ju bí ó ṣe yẹ lọ rárá. lọ́jọ́ yẹn náà sì rèé ojú yín á gún régé, á dùn rí, ẹ máa wà charming, ẹ máa wà very sweet and attractive.
ní ọjọ́ yẹn. Àwọn tí ẹ bá jọ ń fẹ́ra yín, ẹni tẹ́ bá jọ ń fẹ́ra yín tó dàbí ìyàwó tàbí ọkọ yín tàbí boyfriend girlfriend, ìbáṣepọ̀ yín á tún dánmọ́rán dáadáa lọ́jọ́ yẹn. Kò sí wáwọ̀ tó lè wà láàrin yín látẹ̀yìnwá. Ọjọ́ yẹn báyẹn áwọ̀ yẹn máa tán. Ní ó bá di lọ́jọ́ Saturday May 25, tó bá dọjọ́ Saturday yẹn May 25, ẹ máa ní ìgboyà sí ju ti àtẹ̀yìnwá lọ. Ẹ máa wà more confidential. Bẹ́ẹ̀ sì ni nǹkan kíkan tẹ́ bá wá ń ṣe, bóyá ní iṣẹ́ àbí ní project àbí ní nǹkan kíkan, àwọn nǹkan yẹn máa boost dáadáa lọ́jọ́ yẹn. Ìbáṣepọ̀ tó wà láàrin èèyàn àti olólùfẹ́ yín sì rèé, ó máa tún dùn, á tún dánmọ́rán, á tún láàrin títí tí oṣù yìí yóò fi jálẹ̀. Ìdùnnú àtayọ̀ òun lẹ́ fi lò láṣẹ Ọlọ́run bá nínú oṣù yìí lápapọ̀ wá sí rèé. Kẹ́rí dájú pé ẹ tọ́jú àwọn kan ní dáadáa kí ó má bàa dín pò sọnù tàbí kí wọ́n jí mọ́ yín lọ́wọ́. Kí ẹ pọ́n tèwe tàgbà lé, kí ẹ ké sára pẹ̀lú àwọn tí ẹ ń bá ṣe nínú oṣù yìí, nítorí ìlara àwọn tó lè lára yín ó ṣeéṣe kí wọ́n pọ̀ nínú oṣù yìí. Ọlọ́run bá sì gbé yín borí wọn láṣẹ Ọlọ́run bá. Tún máa pàdé nínú oṣù kẹfà June ti ọdún tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi pín, ẹ má gbàgbé pé Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́ba tó nímọ̀ jùlọ. Àwọn ò mọ̀ nípa nǹkan kan. Ọlọ́run Ọba Olódùmarè ló ń ṣètò ayé, òun ló fún wa láǹfààní. Gbogbo nǹkan wọ̀nyí ta fi láǹfààní láti máa ṣàlàyé fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ bá wa pín, ẹ bá wa share. Ojú tẹ́ fi ń wà kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Ọlọ́run Ọba. Ire ogbá jẹ́ tiwa nínú oṣù yìí láṣẹ Ọlọ́run. Ire o.